Ni o mọ kílẹ̀ ìwọ lọ wá ń gbé ọ sáré nírú rẹ̀. Kí ni mo ṣe fún yín ẹ sì wọ́n lé mi látàárọ̀ ẹ wò ó kì í ṣe pé mo bẹ̀rù yín o kì í ṣe pé mo bẹ̀rù yín o èmi odidi ọmọ alówó lódù ẹ fi mílẹ̀ kí n máa bá tèmi lọ. ẹ wo àwọn wèrè ṣe ń lọ́pọ̀ ó sì ti kó bá rẹ o mo fẹ́ kí n ṣàánú rẹ tẹ́lẹ̀ ni kí n bọ́ sún ọjọ́ ọkù rẹ síwájú tó wá rí ọmọ alówó lódù àbí kí lọ pera rẹ o ìtò wàá ṣe púpọ̀ nù ó ti jẹ̀bi kú o ó ti sọrí burúkú o ẹ wò ẹ bá ń pa. Olúwa ni ó sọ Olúwa ni ó sọ. ẹlẹ́yìn ikú ni ọkọ̀ tí ní kí n pọ́ òun ní kí n pọ́ òun ní kí n pọ́ ẹ̀fílẹ̀ ẹ̀fọ́ lọ́jà jáde yìí sí Olúwa mi tó bá délé òjíṣẹ́ fọlọ́wọ́ lọ́dún òní sọ̀rí rẹ̀ tó bá délé òjíṣẹ́ fọlọ́wọ́ lọ́dún òní Olúwa mi tí ẹ bá ṣe pé kò tẹ́ ẹjẹ́ gé rẹ̀ ká máa gbé láàfin eléyìí ikú ọmọ àwọn olówó lọ́dún. Ìjọba bàbá rẹ̀ Akànní ọmọ olówó lódù ẹ. Kí ló ṣe Akànní? Àwọn àbí olówó pa. Kí ló ṣẹlẹ̀? Àbí olówó pa. Akànní o. Àbí o. Kò sí kankan àgbẹ̀ bàbá rẹ̀ náà ní kò sí kankan. Akànní o. Akànní o yé mo dára. Akànní o. Akànní o. Akànní.
ẹ fojú sí mi ojú lọ́rọ̀ wà ìgbà díẹ̀ náà ló kù ẹ foríjì mi ẹ dákun tí náà ní í ṣe ẹ dákun foríjì mi. Iná ní í ṣe. Ẹyẹ wọn dá àbẹ̀wò tó lọ́pọ̀ ọmọ mi àkànní mo fẹ́ rí ní òkú rẹ ní ààyè rẹ ní mo fẹ́ rí kíákíákíá ọ̀dọ̀gbọ̀rá Adétọ́ bàbá. Ayé ìjọ bàjẹ́ jọ́jọ́ o àwọn àdìmọ̀ wulẹ̀ wá wa lọ. Èmi àbẹ̀wò náà ló pàdé yìí. Ayé o ìkà àdìjàgbé ẹ̀ ní jẹ́sẹ̀sẹ̀ olúwàbí o. Èmi àbẹ̀wò ikú láti pàkújẹ èmi dìgbòlugi ajá tí ò mójú olówó rẹ̀ èmi ńlá ńlá tí òjò wẹ́líwẹ́lí yóò lè pa wọ́n ti kàn mí lónìí ó ti ṣe orí burúkú ó ti ṣòfò. Àbẹ̀wò kí mo fi ṣí ọ̀tún fẹ́ pa gbogbo ìdílé mi rún ọ̀pá àkànní ọ̀tún wá pa àwọn ẹ̀ṣọ́ mi. wọ́n ò lẹ́jọ́ kankan tí ń bọ̀ torí bó ṣe kò mí ó ti kàgbákò ó ti ṣe orí burúkú ẹ̀yin ọmọ ẹ bá ń dáná yà. Olúwa mi tó sọ̀rọ̀ o Olúwa mi tó sọ̀rọ̀ o Olúwa mi o ẹ kúkú lẹ́mí ẹ jọ sọ̀rọ̀ o bó bá ó pa bó bá ó bù lẹ́sẹ̀ ọmọ aráyé ẹ jẹ́ ká ronú o. ẹ kọjá mẹ́ta sórí kárìn ká pọ̀ iyẹ̀ ní iyẹ̀ ni kì í ṣe bí kéèyàn bó lórí ibú èèyàn tó pọ̀ wò mí wò mo dá lọ́mọkùnrin ọmọ tán síbẹ̀ mo tún á jọ́ mo lóye láàrin ìlú yìí ó wá fi mí lẹ̀ ó wá lọ ń fi mí bá ọmọ olórí burúkú ọmọ dárákàdá ti jà tí rédèrèdè ó wá lọ fi mí bá rìn irú mi ló yẹ kó o mọ̀ fẹ́ ẹ̀ Fèyíṣará ohun tó yẹni ló yẹni ó kọ ọrùn òyà díẹ̀ láìsí ràgó mo nífẹ̀ẹ́ rẹ ni ìfẹ́ rí ò jẹ́ ń gbádùn mọ́ kó jẹ́ ń róorun sùn Fèyíṣará ṣe tèmi. Àlàdé sórí gbogbo tó kúkú ń wí ló kú yé mi àmọ́ kí ni mọ́túnṣàmọ́ kankan mọ́ mo nífẹ̀ẹ́ rẹ mo fẹ́ fẹ́ ọ sílé gẹ́gẹ́ bí aya ni Fèyíṣará ṣe tèmi. ọ̀dà ìmọ̀ràn. Fèyíṣará mi kò sì wo mí ṣe. ó ní ìmọ̀ràn. mi ò fẹ́ bò tí mo ń ṣe yìí ìfẹ́ rí ò jẹ́ ń rórun sùn. ibi ilẹ̀ wà látàárọ̀ tí n ti wá yín kì ìyá mi ṣáà ń pè yín lé. ọ̀pọ̀ ọ̀dà ọgbọ́n bá wọn ní ìyá mi ń pè mí. àmọ́ àbúrò rẹ̀ yìí gọ̀ díẹ̀ díẹ̀. mo bínú ìmọ̀. o tiẹ̀ lé débi kó kíyàn. kàtà tẹ̀lé tẹ́gbẹ́gbẹ́ wọ́n nífẹ̀ẹ́ Fèyíṣará dákun mọ́ gbàgbé kó mọ́ rò ó. ọdọọdún sẹ́kọ̀ọ́rúwé ó lé ìbọ̀dé wọ́n tún wọlé lẹ́ẹ̀mí ó ṣoṣù báyìí lóbìnrin rí ìkóṣù rẹ̀ ẹ̀yin aláṣẹjẹ ọ̀run o mo dé mo wá jàṣẹjẹ mi ẹ̀yin dà. ẹ kúkú mọ̀ pé tiyín náà nìyí. ẹ ṣeun ó yá ẹ fún mi lóúnjẹ mi ẹ jẹ́ jẹ́.
kí ló dé mo sì wá ń kí ọ sì dá mi lóhùn. Kọ́ládé ọ̀sẹ̀ nǹkan kan àmọ́ wo ṣó o lérò pé ká fi gungun fẹ́ wá báyìí. Fẹ́ Sara dákun tí n bá sí ọ dáríjì mi wo ìkúnlẹ̀ ni mo wà yìí dákun. a ní ọlọ́kùnlẹ̀ bọ́ bá ṣe fẹ́ sọ̀rọ̀ dìde òkè. Fẹ́ Sara tí n bá sí ọ dáríjì mi bí ọ àyín bí ọ dákun ṣàánú mi. wọ́ ọ̀sẹ̀ mi àmọ́ ibi abá eré kínní yìí dé já fòpin sí i já fi gígùn. Fẹ́ Sara mọ̀ wá sí báyìí tó bá fi mílẹ̀ mo lè kú nǹkan lè ṣe mí mo lè ṣàìsàn. Elédùn ò ní jẹ́ ṣàìsàn bẹ́ẹ̀ sì ni ò ní kú. ìyá mi ń dúró dé mi dé tètè mọ́ lọ. Fẹ́ Sara mọ̀ wá sí báwọn ayé mi Fẹ́ Sara mọ̀ lọ ayé mi ọlọ́ Elédùmarè irú èwo leléyìí Fẹ́ Sara mọ̀ lọ ó sì ṣàánú mi gbọ́rọ̀ mi yẹ̀wò. èpè èṣù dáàbò ògiri òkò ẹ̀fọ́ra tí jẹ́ látọ̀ pa abániwọ̀rọ̀ bá rí dá ọ̀bẹ lẹ́kùn sunkún kárù ọ̀bẹ lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn sùn dẹ̀ ògbóní mi sunmi kárù ògbóní mi onímí ń sunmi láàárọ̀ yẹn sùn bí ó lọ láàrin ẹ̀pà àtàrí ẹ̀ héwu ẹ̀fọ́ra tí jẹ́ látọ̀ pa lákìn láhà ní bàbá èṣù ọ̀dàrà èṣù èpè mo pè ọ́ lẹ́ni o bá a bá ń gbẹ ní gbèrí òkun kọ́ ọmọ ẹgbẹ́ mi bá a bá ń bẹ ní gbèrí ọ̀sà òun ni kọ́ ọmọ ẹgbẹ́ mi nítorí abẹ o ìní mo ṣe pè ọ́ gbogbo òlu pátápátá ìní wọ́n ní ká péjú sọ báyìí kájọ pé ìwọ ìpè kọ́ lóore bá abẹ o bá a bá ń bẹ ní gbèrí òkun òun ni kọ́ ọmọ ẹgbẹ́ mi bá a bá ń bẹ ní gbèrí ọ̀sà èpè òun ni kọ́ ọmọ ẹgbẹ́ mi bá a bá ń bẹ ní gbèrí gbogbo ibi tí atẹ́gùn bá fẹ́ dé láyé afẹ́fẹ́ lẹ́ kọ́ máa gbóhùn mi lọ́rẹ̀ bá ọ ayá o lọ́rẹ̀ bá àbẹ̀wò báyìí lórúkọ gbogbo òlú yìí kó o ṣe báṣubàṣu kí lùdùdù ọmọ bá rẹ̀rẹ̀dẹ̀ ọmọ bá àìrójú àìráyè kọ́ ọmọ gbé bá èṣù láàlú ògiri òkò wọ́n ní lákì ńlá kí ni bàbá èṣù ọ̀dàrà kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ àbẹ̀wò pọ́ àbẹ̀lẹ̀ èṣù kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ láàlú ògiri òkò ọyẹ ìpè gbéra ńlẹ̀ báyìí gbogbo òru lórí ọ̀sẹ̀. àyífàjà bọ̀ fà àyífàdí gbèsò wọn láì fowó alátakùn ránṣẹ́. èmi àbẹ̀wò kú láti pàkújẹ èmi dìgbòlugi ajá tí ò mójú olówó rẹ̀ ni wọ́n fọwọ́ ọmọ dẹ́rù bà. tani o tó bá tó dájá lè ṣe rí ọ. èmi la kojú sí pàṣípùtì rẹ ní bájà tí mo fò gírí mọ́ra èmi ní pápá jíjọ́ lóko tí kára lé èmi àkóbá ilé tí káwọ́ dé èmi la jòkó tàgbà mọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ṣàǹgá ni mi abẹ́ ìgbìjàláyà èmi ni o èpè wọ́n ti rán mi sí ọ ó sì di dandan kó kúkú èpè. ẹ dúró ẹ ṣe jágàn ṣe. ẹ filẹ̀ sọ́wọ́rì èpè alájẹsẹ́ lásán nìwọ ọ̀ lè mú lóore tèmi. ó yẹ kó òtítí ta fún ọ tẹ́bọ̀ ní ọ̀sẹ̀ ránṣẹ́ ni ọ̀sẹ̀ dúró ká ránṣẹ́ olúwa mi o. ṣé wọ́n rí i pé wọ́n ń tọ́ mi nílùú yìí o wọn ò sì fẹ́ bínú o ẹ ń tọ́ mi o ẹ ń tọ́ mi o. ẹ̀yin aráàlú yẹn rí i ti ẹ̀ ti tún kú o. ẹ bá tún kú ọ̀rẹ́ kan tẹ̀ ní pẹ̀lú. alẹ́ díẹ̀ kàkà kíkì ni ń ṣàkápò ẹkùn. ìfẹ́ mi ayọ̀ mi ìdùnnú mi ẹni bí ọkàn mi. ṣé wọn náà ti wá rí báyìí pé táwọn olówó bá ń sọ̀rọ̀ kárí kí èso pòun láàkíyèsí. ṣé ó máa fi èmi ọmọ odidi olóyè olówó onúùlú ó máa fi mí wé ọmọ tó yẹ pé àyálò ní mú mi rẹwà ó máa fi mí wé mi.
bẹ́ẹ̀ni. àwọn òní kankan nù ràn wọn. òótọ́ ló tiẹ̀ sọ. ọmọ olówó ni wájú ìfowó tún ọ sí. òótọ́ ló sọ. sórí ọmọ bó sì wà kò sí ní mo fẹ́ fi ṣe. kọ́dà yìí nífẹ̀ẹ́ rẹ̀ rárá. àmọ́ bí kàsí máa ń tẹ̀lé mi sóṣooṣo òun ni ìmọ̀ tí mo fẹ́ ṣe sí. àmọ́ ní ìsìn tí mo ti ní ọ ọkàn mi balẹ̀. èyí fojú owó mi. àmọ́ ọ̀rọ̀ kan wà ní ìjọba ọ̀sẹ̀ èmi ò bá sí kí n yọjú sí èmi rẹ̀ ká lè ṣègbéyàwó ní ká máa kú àbẹ̀. inú ìyá mi ó sì kú bá wà o. kò gbọ́dọ̀ mọ́ dùn ọmọ olóyè inú ìlú làwa yìí gbogbo ń ta bá tẹ̀ àfi kó tẹ̀ bàbá mi lè pàṣẹ fọ́ba mi. ẹ̀gbọ́n náà ẹ̀yin ẹ dákun ṣé akéré ńlẹ̀ ní àbí ẹ̀rí wa. ẹ mọ̀ tí ẹ gbọ́. kẹ́fì kí wa pé tó ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ ń o ẹ rọra o. kí ló ṣẹlẹ̀ ẹ ti ní ẹ̀kọ́ ẹ̀kú kalẹ̀ wá sí ní ẹ rọra o kẹ́ mọ́ bá ti ń lọ lókù kí ló dé ẹ fẹ́ rí ibi táwọn olólùfẹ́ méjì bá ti ń sọ̀rọ̀ tí wọ́n bá ti ń dùn báyìí nísìn ẹ sì pupa lójú ẹ dúdú létè. gbé wọn gbẹni ẹdẹgẹ. ẹ fi wọ́n lé o ẹ fi wọ́n lé o ẹ fi wọ́n lé o ẹ̀yin àmọ́ o arábìnrin bí èyí ọkùnrin bá tiẹ̀ ní làákàyè gẹ́gẹ́ bí ìwọ obìnrin ṣèbó yẹ kó o wò pé obìnrin ni mí o sì kọ́ mi lé o ẹ jẹ́ kí àwọn àgbàlagbà tó kọjá yìí o. nígbà mo wá rí ọ ṣé n sáyìn mọ́ ni torí yóò yé mi ni ṣé n fò mọ́ nígbà mo rí ọ ẹ dákun tẹ́ bá mọ̀ pé ẹ ṣìnà ẹ sọ á sì ju ọ̀nà fún yín tó bá sì ṣìnà ẹ bá ti yín lọ. ẹ̀yin ò lè. ẹ tẹ̀ mọ́ wàá bínú ẹ mọ́ bínú mo ti wá rí i pé ó dà pé bẹ́ẹ̀ sì wà yìí ó ní nǹkan kan tí ń bínú yín àmọ́ mo fẹ́ bì wọ́ mo bínú o àbí mo bínú o dákun tá a bá bá tiẹ̀ ń lè yìí àti pé ọmọ ta ló jẹ́. èmi ọmọ olóyè nílùú yìí. iná lọ́wọ́ fẹ́ di olúwa mi. ọ̀rọ̀ gbẹ́nu tí wọ́n fi sọ̀rọ̀ fún mi. olúwa mi ò ní dákẹ́. mo ní mo bá sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n ti bá sọ̀rọ̀ tán kò lè wá sọ̀rọ̀. olúwa mi. ọmọ olóyè ní mi nílùú yìí ọmọ èèyàn pàtàkì sí nínú yìí kọ́dọ̀ ọba yín gan bàbá mi lè pàṣẹ fún. tó ti yé wọ́n dà mú wa. ayà mi níta bàbá rẹ gangan ká fi fọ lápọ̀lẹ́ tó tó sí ọ. adélóyè ní bàbá mi gangan tó gbọ́ ni. ẹ mọ bínú o ẹ mọ bínú o ọmọ olóyè ẹ mọ̀ pé ànífẹ́ kó lù ẹ mọ bínú o àwọn ṣe sáà mọ̀ pé olóyè ni bàbá yín ikú wa ní dáa ká mọ̀ mọ owó olóyè tí bàbá yín ṣe tó ká bà lè mọ owó àkọlé tó fún yín o. olúwa mi ò ti gbà. bàbá mi olóyè ọ̀tún nínú ìlú yìí ṣé o wá rí bàbá mi lè pàṣẹ fọ́ba ìtún pàṣẹ fún jòyè ẹgbẹ́ rẹ̀ ìtí mi ò bàbá mi bá tẹ̀lé yìí ó tẹ̀ ẹnu bẹ́ẹ̀ ni. èmi ti rí wá rí lára tí yín gan ó ti yé yín báwọn nísìn ẹ jẹ́ ká pọ́n wọn lé ọmọ bàbá olóyè ọ̀tún ẹ ṣeun o sáàkì o aya bàbá olóyè ọ̀tún sáàkì o ọ̀pọ̀ mu ẹ bá ń fún lóyè ní bàbá rẹ̀. olúwa mi náà fún olóyè náà bàbá rẹ o. ayé rẹ ti bàjẹ́ ọdún dúró ní ìbú ọmọ. ọ̀rọ̀ yìí níbo la mọ̀ tí ó kángun sí torí ìkòkò ní gbomi kó gbẹ̀yìn ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣo rí ẹ̀ kámúrú ẹkùn káyìlá já lọ́wọ́. tí mo jọba lórí àwọn èèyàn mi àbí ṣé ìmọ̀ ìjọba lórí yìí. wèrè lélẹ́yìn ayé rẹ ti bàjẹ́ bẹ́ẹ̀ ìgbẹ́ wèrè ní ilé ìtọ́ mọ̀ dá àmọ́ bí ẹgbẹ́ sọ̀rọ̀ àmọ́ tó kọ́ mọ́jú rẹ̀ lẹ́nu ìgbà yẹn ẹ̀yìn. àní ta ni ọ mo fẹ́ mọ̀ ta ni ọ gẹ́gẹ́. ẹ̀rọ mi tìmùtìmù tó jẹ́ pé mi tó bá ìwà ìwà ìgbà tó ti bàjẹ́ ẹni gbọ́ èmi ẹ̀mí ọjà àgbà kò kí gbọ́ èmi ẹ̀mí ọjà àgbà kò kí gbọ́ mú yẹn èmi ẹ̀mí ẹ̀mí ọjà àgbà kò kí gbọ́ ẹ̀mí mi. àní ta ni ọ gẹ́gẹ́. wọ́n mẹ́wàá wọ́n mi yìí o tó o bá wá wí mi jù ìyá òsì yọ wọ́n mi wọ́wọ́ mo lè lé tó tó gbẹ́gbẹ́ ẹ̀ nípa mi mo lè lé mẹ́fọ̀ kọ̀ọ̀kẹ́ mẹ́fọ̀ láàárín bẹ́ẹ̀ ni. kí ni ń wí àní kí ni ń wí. Ale díẹ̀. Ale díẹ̀.
Kọ́ládé, kí ló dé? Ebi mi àti òní já ti tẹ́lẹ̀, kí wá lóde tó wá ń kọ̀yìn sí mi? Bíi ti bò, ṣé mo bù ọ́ jẹ ni? Ṣé mo bù ọ́ jẹ ni? Bíi ti bò. Ọ̀dà, àbúrò mi, dákun tètè padà lé, kó wá bá ń sọ fún ìyá mi pé mò ń bọ̀ pé ìyẹn pẹ́ dé. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pẹ́ o. Ṣé mo pé oníṣẹ́ ta fẹ́ ṣe ń lé? Ẹ mọ̀ pẹ́ o. Ìní pẹ́ ìní. Kọ́ládé, kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé mo bù ọ́ jẹ ni? Kí ni mo ló dé? Kò sí kankan. Ṣé bó ti ṣe nǹkan tó fẹ́ máa ṣe? Ìyẹn máa ń lọ. Mo sì máa ti ń ṣe ọ. Kò sí wa mọ̀ wo. Sórí mi àtọmọ. Àìsọ lọ́rọ̀. A ní nǹkan kan papọ̀. Kódà yìí ń fẹ́. Ó kàn jẹ́ pé akànmọ́ jọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni kì í ṣe ń tó ro. Àbí ọlọ́rọ̀ tí ọkùnrin àtobìnrin jọ máa ń ṣe àbí ó dà ikú ti wá pọ̀ lọ́rọ̀ rẹ báyìí àbí. Mo jẹ́rìí ọmọ mi gidi, ọmọ mi olóríire, ọmọ mi tí kò ní pa ó sáré bá mú kúrò lọ́nà àbẹ̀wò ikú ò ní pa ní gbogbo ibi tó bá wá ó sáré bá yanjú rẹ̀ kúrò lójú ọ̀nà ikú ti wá pọ̀ lọ́rọ̀ rẹ báyìí tọ́ ẹ wá ọmọ ọba àbọ̀mọ olóyè mi tẹ́ bá tún fi sọ lọ́rọ̀ o. Kọ́ládé, ó dé mi náà gbà pé mo sì ọ àmọ́ wọn bàbá ní àwo dúdú fọ̀ àwọ̀ akẹ́gùn mọ́ bínú mo sì wà nífẹ̀ẹ́ rẹ o. Bàbá wo dúdú ọ̀fàn àwọ̀ adéègùn mo sì nífẹ̀ẹ́ rẹ o. Sódà olójú ṣé kéèké ṣe tètè tún wọnú fẹ́ rẹ tán tó jẹ́ pé ọmọ ọba ló tún kú. Ó yẹ kó jẹ́rìí ni inú kan wà bẹ́ẹ̀ ni. Kọ́ládé. Àwa náà ní nǹkan tá a fi ọ sí níbi tá a fi ọ sí torí ẹlòmíì ò tí ì ráyè lọ́kàn àyà wa. Ọ̀yà lọ́mọ jámọ̀ lọ. Èmi náà ló fẹ́ rẹ dé. Ìyá wa ṣé kò sí kí ló dé tẹ̀ ń ronú? Àbí tí kò tún sì wá fẹ́ dorí àgbà yín kodò? Ìyá wa tí bá ṣẹlẹ̀ sí wa. Èmi àbẹ̀wò aláṣẹ ayé àwọn tó lágbára ọ̀hún pàṣẹ ọ̀run èmi àbẹ̀wò pàṣẹ ayé táwọn tó bẹ̀ tó yáṣẹ mi padà eégún ò ní bínú kó na tọkùn Ṣàngó ò ní kẹ́gùn títí kó jákèlé ọ̀hún rẹ̀ jẹ́ táwọn tó bẹ̀ tó yáṣẹ mi padà tìmùtìmù mo ní mo fẹ́ mọ̀ wọ́n sì mọ̀. mi ò kí ṣe díẹ̀ ẹ kìlọ̀ fún àṣà torí èèyàn ni mí ẹdìyẹ làṣà ń gbé. Èmi àbẹ̀wò mo dé o. Kí wọ́n má lọ kọ́ dínú yọ. Tìmùtìmù mo ní mo fẹ́ mọ̀ ọ́ ní ìnímọ̀ ta ní ọ̀gàn ta ní ọmọ fẹ́ mọ̀ ọ́ torí ìsọ̀pọ̀ náà ní kọlà kó gbàgbé ọwọ́ bọ́mọdé bá dá ìsọ̀ ríru ọ̀pọ̀ náà ti ròkú rẹ̀ wálé ta ní ọ̀gàn mo fẹ́ mọ̀. Pariwo tó gbọ́dọ̀ tó láyé láyé dáńgọ́. Èmi tẹ̀ ẹ́ dẹ́kun ní gbọ́. Èmi tẹ̀ ẹ́ dẹ́kun ní gbọ́. Èmi àánú èyàn tí ń wú kẹ́kẹ́kẹ́. Èmi. Mo ní ọmọ ìwádìí mi. Mo ní ọmọ ìwádìí mi. Ọkọ̀ pè mí. Ó ti gbàgbé ni. Bí ajá tó gbọ́kì náà ní àná. Ikú ọlọ́wọ́ ló kù. Wọ́n mi wọ́n. Èkú ẹlẹ́dẹ́gbẹ́ lọ́kùnrin. Inú ọ̀gá ẹ̀jẹ̀ ló sùn. Àgbà tó kéde àná inú kò fọ́ bẹ́ẹ̀ náà mi ló kú sí. wọ́wọ́ èyí tẹ́ ẹ́ ti jẹ́ kó ní ìṣe dáadáa kápò ọ̀pọ̀ ní ìṣe ẹ̀kùn kájà mọ̀ lẹ́lẹ́ kápò ọ̀pọ̀ mọ̀ ìwọ wọ́n pè mí wọ́n wà mọ̀ bẹ́ẹ̀ mo tún wọ́wọ́. Láàrin ìṣẹ́jú tó ọba ọmọ tí rìn ìgbà náà lọ́wọ́ ọmọ mi yóò jẹ́ ibẹ̀ ìgbà kan ikú ọlọ́wọ́. Ìrìn àjò ayé òun ọ̀hún níṣẹ́jú kan. Ìbẹ̀lẹ́dúà lókè ọba rẹ̀ àkọ́bí mo rí balẹ̀
arógun yàn kò ní bàjẹ́ sẹ́ ọ̀rọ̀ kan ló ṣe mí káyéfì ṣé kí n sọ ọmọdọ́kọ ìyá ń tọ́ ọlé èkìrẹ́ di ikú bọ̀ lọ́wọ́ wọn ni Ẹlẹ́dùmarè máa tó ya dọ́tí wá mo ní ẹja ṣe fàájì fẹ́rẹ́fẹ́ mo ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jàmá mi o omi lẹ́gbẹ́ omi sọ̀tá ké omi lẹ́gbẹ́ abẹ́fẹ́ mo gbére mi dé omi lẹ́gbẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jàmá mi o omi lẹ́gbẹ́ abẹ́fẹ́ mo gbére mi dé omi lẹ́gbẹ́ omi sọ̀tá ké o omi lẹ́gbẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jàmá mi o omi lẹ́gbẹ́ mo gbére mi dé omi lẹ́ngbẹ́ kí ni dùn àárọ̀ inú tó lálẹ́ ń wò sùn wọn. ẹ dákun ẹ dúró ná ṣé báwọn eléyìí ò bá lọ́pọlọ dákun bò ń tiẹ̀ ọ níròónú ni. dákun bò tèmi bò ṣé ká mọ̀ ṣeré ni orí mi burú bò. ìyẹn sàríyá ṣé sábà bẹ̀rẹ̀ pé ń pa kúkúrú tó ń pa gúngùn yìí kò tó rònú fẹ́ ń lu yìí. ìgbà tá a ṣe ànímúnú ara wa dùn ní kí orí rẹ burú ni. ilẹ̀ fún ẹlẹ́ jẹ́sẹ̀ fàájì òun ní ń bọ̀ àpàdé ẹ̀ ló ti ń bọ̀ wá bẹ́ẹ̀. ọ̀rọ̀ àwọn ẹlẹ́yà àwọn ẹlẹ́sìn. ẹ gbọ́ kankan ni. ìyàwó wa náà ń gbọ́ kínní ò ti fún wúlúwúlú látàárọ̀. èmi ló dé ó dáná ta ní ọkí ló fún. èpè ṣé bí mo ti sọ fún ọ pé èpè alájẹsẹ ni ọ lè mú ẹni rẹ tèmi kí ló tún wá dé. wọ́n ti wí fún ọ ìlẹ́jọ́ kankan bọ̀ sọ ìsìlọ́rọ̀ kankan bọ̀ wò àgbẹ̀ rẹ ti fojú káwọ́ mi lékèélékèé rẹ ti fojú kẹfùn mi ìrókò mi ti dàgbà mọ́ lọ́wọ́ ìwà jẹ́ kó o mọ̀ pé ẹ̀bọ lolúwúrẹ́ ń jẹ torí wọ́n ti rán mi sí ọ àtẹni tó ṣépè àtẹni tó ṣẹ̀ fún àtẹni tó fetí gbọ́ dandan wọ́n púpọ̀ kúkú èmi èpè lóòjọ́. èpè ọmọ wájú ẹni tó wà ní èmi àbẹ̀wò ikú láti pàkújẹ èmi dìgbòlú jẹ́ ajá tí ò mójú olówó rẹ̀ èmi ńláńlá tí òjò wẹ́líwẹ́lí yóò lè pa èmi sọwárí lónìí mo wá yí ìpinnu rẹ padà lónìí ọ gbọ́dọ̀ já ẹni rẹ mọ́ ẹni bí ni kò mọ̀ jà ọ sì tún gbọ́dọ̀ jà lójọ́ mọ́. ọ̀sẹ̀ gbọ́ ọ̀dí sọ yìí àtẹwọ́ aláṣẹ ayé o ìkà àdìjẹ́gbé èèyàn tí jáde jọ. Ṣàngó fẹ́nu gbé náà jẹ́. Ọ̀bàràmùnà kì í fọwọ́ yàlú mẹ́fà. Fọ̀ mí wọ̀ mí, fọ̀ mí wọ̀ mí. Ẹni ká fọ̀ mí wọ̀ mí o. Tó rẹ̀ ní jù ní lọ́lẹ̀ jù nínú. Àdúrà wa la o. Tìjà tìmánu tìmánu tìjà yíyáwó tìjà káàdì tìjà tìjà. Bó o ti pàdé rẹ̀. A ní mo fẹ́ mọ orí ẹ̀dá tó jẹ́ torí kò sí ẹ̀dá tí Elédùà dá tí mo ti pàdé tágbára mi ọ̀ká ta ló jẹ́ ta ni gan a ní mo fẹ́ mọ ìrìn àjò ayé òun ọ̀run láàrin ìṣẹ́jú kan. ọ̀dà ajẹ́pẹ́rìn rẹ̀ tó kẹ̀kan àyínú. ìrìn mi tún kẹ̀kan. bẹ́ẹ̀ ni. ẹran bí rẹ̀ kọ́ mi ò kí ṣe díẹ̀ ẹ kìlọ̀ fún àṣà torí èèyàn ni mí ẹdìyẹ làṣà ń gbé ẹ kìlọ̀ fún wọn kí wọ́n má lọ kọ̀ dínú yọ. èmi ni wọ́n ń fi àròkọ ránṣẹ́ sí kémi mọ́ kogun wọ̀lú yín mọ́. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. tí ẹ̀gbọ́n náà tí gbogbo àwọn ọmọdé bó bá tẹ̀ wá kóra wọn jọ tó ń ṣèpàdé lórí mi ṣé kò yẹ kí ìwọ olórí ọdẹ kọ́ ọ nílàkàyè bẹ́ẹ̀ni torí bó bá rán ọmọ ń ṣẹ́ ẹrú ó yẹ kó fi tọmọ jẹ ó nílàkàyè o àwọn arádúró rẹ bẹ́ẹ̀ni olúwa bá ọwọ́ ọmọ wa fẹ́ mi kàn èmi dúró àbí àbò tí jẹ́ ògìgì mọ̀lágùn ọ̀rẹ́ bá mi o mo rò pé wọ́n bẹ́ ọ tọgbọ́ntọgbọ́n ni ṣé ẹ rí bí a bá ti rò pé àbági ọgbọ́n bá a bá bági ọgọ́ mbẹ́ ọ yẹ kó yarí lẹ́nu wọ́n ṣàjẹ́ sọ fún ọ. sọ orí eléyìí tí mo wá fún ọ yìí kìlọ̀ ni
tó bá wá bí ìpálápọ̀nkú rẹ̀ dáa tí wọ́n bí ọ dáa tó ṣe pé jọ wọ́n bí ọ ó kọ rẹ̀ àbíọ́ àbó ti jẹ́ ni wọ́n sọ kó o tún kógun wọ̀lú wa jọ́nà lọ́mọ̀ pé ẹran tá a bá fà tó yí tí ọ̀já ni wọ́n pè ní náà. lọ́bẹ̀ olúwa mi ẹja fún lápọ̀nlé. ṣé wọ́n bá mi sí ọ ní àbọ̀ ìṣẹ̀ra rẹ̀ sórí rẹ̀ burú ni ẹ̀mí ni wọ́n sọ fún pé kí ni ṣé ọmọ táwọn olóore ṣe fún mi ni. ìyá bì ṣé gbèsè òde báyìí. gbèsè mà ti dé. Àdìgún lójú. ọ̀tẹ̀ tí dóhùn mi mọ̀. láàjọ ń gbé nùdú. Àdìgún elétí dídì ni ọ ìfẹ́ gbọ́rọ̀ o. ìbò. mi ò kìlọ̀ fún ọ ní pé ìfẹ́ rẹ nínú oko yìí mọ́. kí àlọ́ á sọ lẹ́nu tí ó dùn kí n má dé orílẹ̀ bàbá tèmi. oko bàbá rẹ aláṣejù bàbá ṣe tẹ́. àṣejù bàbá ṣe tẹ́. níbi kí ni wọ́n ti já láṣejù. ó léwo lé aláṣejù àṣejù bàbá ṣe tẹ́. ó kìlọ̀ fún ọ pé ọ̀gbọ́dọ̀ nínú oko yìí mọ́. kí ni mo kìlọ̀ fún ọ ẹlẹ́ẹ̀kejì rẹ tí n bá ẹ dé lẹ́ẹ̀kẹta gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ rẹ o. sọ́ọ̀pá mi ni. jókòó. ọfà sí ẹnu ni. ẹ jókòó bàbá bẹ̀ o. ìwọ ló lè bá ń sọ̀rọ̀ oje. jókòó. àdìgẹ́mi ó jókòó kí ni. kí n wọ́n rùtọ́ ní kẹ́lẹ́dùmarè ó sún àwọn. olúwa mi ẹ dákun ẹ sí mi lẹ́nu àgò ká yanjú kìnìún rẹ àdá yìí. ìgbé gbogbo ẹnu rẹ sáhùn. ìwà sí ilẹ̀ fẹ́lẹ́ yìí. lórí ilẹ̀ bàbá mi. kódà ìgbọ́rú ẹ̀ rí. sọ́mọ ìyá mi lẹ́nu. mo mọ̀ pé wọ́n lọ nílẹ̀. sọ̀gbọ́n àwọn tí ẹ̀ mọ̀ pé mi mo ní. àmọ́ mo ti rí kábíyèsí mo ti rí àwọn ìjòyè ìlú. ẹ mọ̀ ká fún. mo ti rí àwọn ọ̀tọ̀kùlú ìlú mo sì ti fún gbogbo wọn lówó wọ́n sì ti talẹ̀ fún mi. àwọn alátẹnujẹ lọ sanwó fún un àwọn àlàwà nílẹ̀ wa. ẹ máa gbọ́rọ̀ ẹ máa gbọ́. alátẹnujẹ. bẹ́ẹ̀ ni. ẹ̀yin náà alátẹnumọ́ ń kọ́. alátẹnujẹ làwọn tẹ́ ẹ sanwó fún gbogbo owó tó lọ́ọ̀ ní lọ́ọ̀lẹ́ kó fún wọn ilẹ̀ yìí àwa la ní àwa la sì dáko sórí rẹ̀ àwa la sì jèrè rẹ̀. ìyá bẹ̀ o ọmọ gbọ́rọ̀ òpó náà rọ dìndìnrín tó lè yí sọ lẹ́nu. ta ló ṣe hàn ẹnu rẹ̀ ó sì yá. ẹ̀yọ́ ó sì yá náà ní Ṣàngó ọ̀pá ọ. mo ti sanwó fẹ́ ba mo ti sanwó jòyè ìlú kọ́ yẹnì kan kọ́ èso kọ́ àjẹkọ̀ bí wọ́n bá ponú ṣé bọ́ sábà pé ilẹ̀ bàbá tèmi lélẹ́yìí ìjọ wa bá mi yí pé tó Àdìgó ilẹ̀ yìí o mo fẹ́ lò ó ta fún mi o níta àwọn ọ̀tà. tí mo ti rí kábíyèsí kẹ̀yìn sí ọ àwọn ìjòyè ti kẹ̀yìn sí ọ àwọn alálẹ̀ ilẹ̀ igan wọn ti kẹ̀yìn sí ọ ìwọ ni kọ́ dára. lọ àwọn àtìtani. mo kìlọ̀ fún o. ọwọ́ sọ pé òun sanwó fọ́ba òun sanwó fún sọ́ọ̀. ṣé ọba ọlọ́wọ́ ògbóni tí sílẹ̀kùn fún lè bá lè mi. kọ̀ọ̀rọ̀ rẹ̀ ò lè jọ wá lójú. ìwọ tá a mọ̀ tán rẹ ìyàwó rẹ kú tá ẹ̀kú tán lówó dé. èmi àbí ọ̀dà tó bá bí ọ̀dà kí n bọ̀ ní tí má tún padà wá tí n bá pa ilé kẹta. àná ìmọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ara wa tàbí tẹ̀lé abẹ́ sí oko. olúwa mi àwọn yẹn jẹ́ màá rí olúwa mi. sanwó fún kábíyèsí lórí ilẹ̀ tiwa ṣe bẹ́ẹ̀ yẹn máa kúkọ́ tó jẹ́ mọ́gún ni. ó dùn. ọmọ yẹn fi ṣe ẹ̀yẹ́ tí ọ̀dà. ẹ dákun mi bá ṣe pé olùdó pé ọwọ́ awòsùsù wọ́n gbalẹ̀ nílẹ̀ yìí. ilẹ̀ bàbá tèmi. wọn bí dáko bẹ́ẹ̀. bàbá mi kí ló dé kí ló ṣẹlẹ̀. kí ló dé tẹ̀ ń fa wàhálà gbogbo gbà sọ sì dá yín lójú pé àwa la lóko yìí lóòótọ́. ẹ rí pọ́nmọ́ àdé lélẹ̀. tàbí àbí ẹ̀gbọ́n tí ń sọ sọ́ọ̀bù èké ló ń pè rẹ̀ ni. àṣẹjọ́ ń wá yín lénìí ni àbá àṣẹjọ́ ń wá lánàá. sọ ọmọ pé ilẹ̀ yìí ilé bàbá rẹ ni a sì ti ń dá kọ́ńbẹ̀ nísìnyí àti ìbí ọ tẹ́nìkan wá lòun lọ sanwó fún yàn ní ó sanwó fún bàbá sanwó fún. jẹ́ èso tọrọ fún ọkọ gbọ́ láì tí inú ẹ̀kọ́ gbọ́ mi dáadáa lóòótọ́ mọ̀mọ́ yìí pé adániwáyé dán olóbìnrin ni tó ìpọ́kùnrin ni ọ́ ni inú mi ò bá dùn àmọ́ mò ń bẹ láyé o ìsí láyé mọ́ o ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́ kódà tó o bá lọ lé ọkọ ilẹ̀ bàbá rẹ rèé o. kọkọ rẹ máa dá kó ń bẹ. ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́ ogún rẹ ni o. bẹ́ẹ̀ni. bàbá mi ẹ̀rù ń bà èmi o. dákun kí ni bọ̀ lẹ́rù. ṣé mo kí bàbá owó ládùn àbí kí lorúkọ wọn yìí bàbá òun burú o. ìṣòro ń jẹ yín kà ń fẹ́ yín gé ẹran lásán ni. ó fúyẹ́ ju àáká àgbá lọ. bẹ́ẹ̀ni délé yìí. bàbá mi ẹ mọ̀ pé mo mọ̀ yín dáadáa
mo mọ̀ pé àní kankan o bàbá yìí sì burú o ẹ mọ̀ kẹ́mi ò sì fẹ́ wàhálà o. kò sí tí ó ṣẹlẹ̀. èmi ò mọ̀ bóyá ó ti pààyàn jẹ wọ́n ti pààyàn ó ti sún jẹ lójú rẹ̀ rí. kò sí tí ó ṣe. ó dákun àgbàdo tá a ní kó ta ń kọ́. ẹ̀wọ̀n náà mo ní wàá fi hàn yín ẹ̀wọ̀n ẹ̀rí o igbó dáadáa. àmọ́ wá dáre. bí mo sọ fún ọ. ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ tẹ́lẹ̀ yìí tó fi rọ́ tó fi kóra dáradára tiẹ̀ wá nù. Ọlọ́run ò ní jẹ́ á jẹ gbèsè Elédùà ò ní jẹ́ á jẹ gbèsè. àní ẹ mọ́ bàrà jẹ́ bójò báyìí lè rọ̀ lẹ́ẹ̀mejì gbogbo rẹ̀ ní òòrù gbọ́ jáde. kódà bójò bá rọ̀ lọ́gọ́rùn-ún gbà tí ó ṣe ló ti ṣe yìí gbèsè ti dé ó wà lágbàṣe. bí a mọ̀ dúpẹ́ o àwọn míì ní tí wọ́n tiẹ̀ tí ò tú rí báyìí àmọ̀ rí ìmọ̀ ní àmọ̀mọ̀ rí mú bẹ̀ táyì sí yá mọ̀ dúpẹ́ tiwa. ìyá bẹ̀ o bá a mọ́kọ́ ọwọ́ rẹ wá ṣé wàá ní ọmọ òrùkú ni. Adigun ọlọ́rọ̀ gbọ́ ọlọ́rọ̀ gbọ́ ta ni ò lọ́rọ̀ gbọ́ nù èmi àti ẹ alọ́lọ́dù wo jẹ́ sọ kíní kan fún ọ gbọ́ngàn sọ o sẹ́nìkan máa gbà kàtà lọ́wọ́ akitì. ẹni tí ò gbà lè bá bọ ọmọ lọ́wọ́ ọmọ. ṣé ọ̀gbọ́n ni àbọ̀ ọmọ tán. méjèèjì ni. méjèèjì ni. ṣé ó ṣé máa kú ọ ládàá lórí ó kú ọkọ rẹ jáde. yóò kú ọ ládàá lórí wo. olówó orí mi ẹjẹ dáná ìyá ẹjẹ ìṣe ó ti wo jẹ onílàkà inú jẹ. ṣé bí wọ́n forí tiẹ̀ náà sọlẹ̀ bí wọ́n ti forí àsọlẹ̀ sílẹ̀ yìí ni. ṣé bọ́ọ̀ mọ̀ pé ilẹ̀ bàbá mi ni ẹnì kan etí gbọ́ kàtà lọ́wọ́ akitì. Adigun atakata atakiti ọ jẹ babaláya. èmi bàbá ṣe ọkùn jẹ yóò mọ gbẹnu tìta mọ gbé wa. èmi ní kí wọ́n bọ̀ tani wọ́n bọ̀ èmi tani wọ́n bọ̀ tani wọ́n bọ̀ tiwọ́ bóyá mi wọ́n ní làákàyè bóyá wọ́n ní ní ìsàmù. wọn láì fowó alátakùn rájà ọ̀làlà máa mú ẹnu yóò lẹ́sẹ̀ fi pé kú ìyá mi mo dára bàbá mi o mo dára ká ló wà lóko bàbá mi ẹwọ́jú mi èmi àbẹ̀ ó ní mo dára bàbá mi tèmi ti bá mi ẹ sànú mi bàbá mi ẹwọ́ mi èmi àbẹ̀ ó ní mo dára ẹ gbà mí o ta ló wà lóko ìyá mi tó kọ wojú ẹ̀bẹ̀ ó ní lẹ́nìkan afẹ́fẹ́ ń fẹ́ gbígbóná ìjì ń jà ràìnràìn ẹ ò rò nílé kejì kò fojú rẹ wọlé mo dorí mi mú o kórì mi mo ṣe bàbọ̀dún mo láfẹ́fẹ́ ń fẹ́ gbóná ìjì ń jà ràìnràìn ẹ ò rò nílé kejì kò fojú re wo ni mo dorí mi mú orí mi mo ṣe gbàbọdé o. wọ́n pète torí mi mo ní wọ́n pèrò wọ́n fẹ́ dọ̀wọ́ wọ́n dájú o lọ báyìí mo ní mo fẹ́ lọ tẹ̀mí bàbá mi bàbá mi mo fẹ́ borí lọ báyìí o tẹ̀mí bàbá mi o. àlórí ló yẹ ká mọ̀ bọ́ o torí orí ẹni làwúrẹ́ ẹni mo dorí mi mú
bọ́dé o. Bí wọ́n bá fi ibi lọ ẹ́ o, orí mi àpérè dákun mo ní kó kọjá lẹ̀. Tora ara lè kejì wọn ò fojú ewo ni. À ń jẹ́ fòsùn inú bẹ́lẹ̀ ràn, à ń rìn nílẹ̀ inú bẹ́lẹ̀ ṣìn, à ń wá kìsà inú bálaṣọ. Èrò ibi ní gbẹ́rù wọn. Wọ́n pété. ó rí kó o tó sọ fún mi ni mo ti mọ gbogbo ìrìn àjò tó rìn pátápátá. sọ wá rí gẹ́lẹ́ bí ìrìn àjò rẹ ṣe jọmọ́ bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ sí mi náà tó gbé mi débi mú wa. àmọ́ àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Bàbá ṣe rí gbogbo àlàyé yín òun ló yé mi, àmọ́ ẹ dákun mo fẹ́ kẹ́ ṣàánú mi torí mo fẹ́ gbẹ̀san kan tó ṣẹlẹ̀ sí mi, ẹ dákun. Ó fẹ́ gbẹ̀san. Bẹ́ẹ̀ni. kọ́ ọ tó débì mo bá ti sọ fún mi pé wọ́n gbàlejò ó sì ti tọ́ mi sọ́nà lórí rẹ̀ kódà èmi gan ti múra rẹ̀ lẹ̀ àmọ́ ẹ̀san tó lọ fẹ́ gbà yìí iṣẹ́ ńlá kan là á sì fún ọ iṣẹ́ tó lágbára gidi ni o àwọn òbí rẹ méjèèjì là á lò. Bàbá tíbi mo ti sọ fún yín pé àwọn òbí mi ti kú. wọ́n fi nù mí mo máa jẹ èmi kọ́ lọ ṣẹ̀ṣẹ̀ máa sọ tó ń sọ yìí fún mo ti mọ̀ tẹ́lẹ̀ kó tó débí ẹlẹ́dàá àwọn òbí rẹ méjèèjì ńlá á lò tí wọ́n máa gbé àṣejẹ wá fún ọ. Àṣejẹ. bẹ́ẹ̀ ni àṣejẹ ọ̀run. Àṣejẹ ọ̀run. bẹ́ẹ̀ ni tọ́ ọ bá ti ń jàṣejẹ yìí béèrè bá dárí sapá pápá bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kò ìrókò kò. oògùn ntọ́gùn tí ò lópin ni wọ́n ń pè lóògùn èmi ọmọ kú sọ́wọ́ abọ́lá lé kókó mọ́ ni èmi àdáládé kù bí àlàpà ọ̀rọ̀ ni òwálé oníkò yóò sinmi ogun òṣòlùwẹ̀ ní tí n bá tẹ̀ tí ọba tẹ̀ kò sí babaláwo ọ̀hún àtúnfi àrọ̀ ni mọ̀já èmi nìkan mọ́mọ́ bí àrọ̀ ni mọ̀já sùn sí. báwo wà lásìkò ṣe. tẹ̀lé mi. ọ̀rọ̀ yìí. ààrẹ pásíkò làgbọ̀n ẹja lórí o ìfọ̀ràfà lámọ̀ bí ejò bá tọ̀ ibi tó tọ́ sí gbàdúrà ìṣògbà lóko ọyẹ mọ́ fún jẹ ọjọ́ abábẹ́ wéléwé kú ọjọ́ abábẹ́ mọ̀ ní mọ́rọ̀ ọjọ́ àkàrà bá wọnú epo ọyẹ gbà ọ̀kàrẹ̀ ọjọ́ abábẹ́ mọ̀ ní mọ́rọ̀ ọjọ́ àkàrà bá wọ epo lálẹ́ ọjà ariwo sùn nílé ọ̀tá rẹ ẹ bá ní okú bọ́lúwa rẹ bá bí gbàmọ́ yọ fọ́ mẹ́ẹ̀dín ni nígbó la gbọ́ òṣogbo dìrò ọyẹ mọ̀ gbà ọyẹ fún jẹ ẹ fún mu ẹ kárẹ̀ láì ẹ kárẹ̀ ọyẹ gbà kọ́ mọ́ mú ọyẹ mú Ṣàngó Olúkòso ó ti dẹrù jẹjẹ lónìí ó ní pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá ọdọọjọ́ abábẹ́ ewéléwé kú ọjọ́ abábẹ́ mọ̀ ní mọ́rọ́ ọjọ́ àkàbà wọnú epo lálẹ́ ọjà ariwo sùn ọyà gbà Ṣàngó Olúkòso rẹ̀ kúnjáyé arábàmí arígbọ́ta ṣẹ́gun ọ̀rí oníbàtà àkọ́kọ́ àbúrò dada ọdọ abẹ ọyà ìdísíkú ọ̀rẹ́ padà ẹ ṣeun wọ́jú mi wò ọ̀kárí láyé ikú kò ní ọ̀pá ọ̀rí bí ẹ ṣe wá tí wọ́n wá fún ọ lọ́sẹ̀ jẹjẹun wọ́n mọ̀ wá lẹ́ẹ̀mejì láàrin ijọ́ méje sọ wá rí ọjọ́ àkọ́kọ́ tí ẹ bá kọ́kọ́ wá bí wọ́n ṣe fún ọ lọ́sẹ̀ jẹjẹ lónìí bẹ́ẹ̀ ni wọ́n ṣe mọ̀ fún ọjẹ́ tó mọ̀ gbà tó sì mọ̀ jẹ́ ọ̀wá ríjọ́ àkejì wọ́n sunkún wá ni kọ́dà wọ́n sunkún débi wípé ẹ̀rù ó bà ọ́ wọ́n jẹ́rú ó bà ọ́ fọkàrà rẹ balẹ̀ torí wípé àrùn wọn ń sẹ́ lóde ayé wọn ò tí ì rí ibi tí wọ́n ti fẹ́ sinmi lọ́hùn ọgbọ́n mi ìwọ náà gbọ́dọ̀ sunkún pàdé wọn ni wọ́ lẹ́yìn ìjọ yìí tí wọ́n bá ti wá bí wọ́n ṣe mọ́ wá fún ọ jẹnu ọdẹrù jẹjẹ gbogbo lẹ̀kílẹ̀ ọdí pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá tí kájá lẹ́yìn kákáká ọgbọ́n mi ọtí wá di aláṣẹ ayé báyìí gbogbo ibi tó bá wù ọ nìkan ọmọ náwó ogun sí òṣòlùwẹ̀
mo ti wá di ẹ̀rù jẹ̀jẹ̀ báyìí mo ti di àbẹ̀wò aláṣẹ ayé. wọ́n ná ngbà náà wá ń kọ́ ṣé nítorí ẹ̀ lọ́wọ́ á jẹ́ oyè ọ̀bẹ nìkan jà fọ́ọ̀kùn gbogbo olé lójú àbí wọ́n ní kàtọ́ bá fẹ̀ òun là máa gé lọ́ọ̀rẹ́ sú ara rẹ̀ kọ́ lọ́ọ̀rẹ́ sọ́ọ̀rẹ́ ẹ̀ dáadáa bọ́ ọ bá tún bùgàdà tó o tún kóògùn wọnú ìlú èmi mọ sọ fún ọ bẹ́ẹ̀ gúdúgúdú bá bá kí àràmọ́kà bá bá òjò wọ́ ilẹ̀ ọ̀lànà yóò gbé ọmọ bẹ́ẹ̀ mọ sọ fún ọ. yóò mo ti wá rí ipò lórí ibú kan gbogbo yín mo ti rí ipò ọ̀dájú kan ní gbogbo yín mọ́ bàálù yín mọ́ gbogbo yín pọ̀ lórí ibú nìyín tó wá rí ibi tó o dúró sí ibẹ̀ ní ti fàgbà kò sí ọ. ó yẹ yan mẹ́fà fún ọ. ẹ jẹ́ dáná yá. ẹdúró mẹ́ àìsàkíjọ lọ́pẹ̀ àìkóso ọ̀daràn lóṣù ẹnìkan pàṣẹ kóso kò sáàrin èyí ajá ìrókò sọ́wọ́ òògùn lówó báyìí ilẹ̀ kọ́ wọ mi apá àtẹ́lẹwọ́ ìkálẹ̀ apá àwọn oníwọ̀n ìkájọ. ó lè tọ́ ẹ̀dọ́nà ìwọ náà máa ṣe bí ọkùnrin níwájú èmi Àbẹ̀ó èmi kú láti pakújẹ èmi dìgbò lúgí ajá tí ò fojú olówó rẹ̀. ìbọn yẹn dùn dìgbò lúgí bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ìbọn ni náà yẹn dùn dìgbò lúgí. ó ti wáyé mi ìfẹ́ kọ tẹ́lẹ̀ mo fẹ́ mọ̀ dá yín sí díẹ̀díẹ̀ wá foríjì yín ìwà mọ̀ pé olórí ibu nìyí tó wá ibi tó wà yìí náà ni orí burúkú ó ti sọ ọ̀yà ẹgbẹ́. ọ̀yà ẹ̀kú ẹgbẹ́ wa ní túbú fún mi. mọ́tò jẹ́ olúwa ní ẹja fẹ́ ní ọ̀gbọ́n ní àtọ́jú báyìí ẹja ìwọ̀n ẹja ńlá ẹja wo ẹja wo ní ọ nígbà tó bá tún wẹ̀yìn ó fi yọ. o lè lọ ní kí n yọ ọkàlọ o lè dá dé o. àìfàjà bọ̀fà àyífàdí èṣù wọn láyé fowó alátakùn tìmùtìmù bọ́ọ̀dù èmi Àbẹ̀ó ni. Tani yẹ èmi Àbẹ̀ó ni. lọ́sọ̀ọ̀sẹ̀ tani tìmùtìmù mo ti rìnrìn ayé òun ọ̀hún lórí òfurufú jángàló láàrin ìṣẹ́jú kò sọ. kí wọ́n má lọ kọ́ dínú yọ. Love it.